nínú ẹ̀mí kúrò nínú tọra. Ipò méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni ọmọ ènìyàn lè yọ̀ bára rẹ̀. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ ìyànjú tòní mo pe àkòrí rẹ̀ nínú ẹ̀mí. Wàá rí i nínú ìwé Òfihàn orí kìíní ẹsẹ̀ ìkẹwàá lébẹ̀. Jòhánù olùfẹ́ ọ̀nìkọ̀ọ̀kọ̀ kọlọ́run mú ìwé Òfihàn nìkan mọ́ òun yẹn nínú ẹ̀mí o níjọ́ Olúwa. Inú ẹ̀mí náà ló dẹ̀ ẹ́ kò ń jà kó gbọ́ upè, kò ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kò ń gbọ́ ìmísí Ọlọ́run. Nínú ẹ̀mí ò ní àkórí ọ̀rọ̀ mi tòní. Ṣé wọ́n wí ipa mẹ́ta ni ọmọ ènìyàn lè pín sí, ní ti ọra, ní ti ẹ̀mí àti ní ti ọkàn. Ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta rẹ̀ nílẹ̀ ṣe pàtàkì. Àkójọpọ̀ mẹ́tẹ̀ẹ̀ta lè jẹ́ òṣèdá ọ̀nìyàn. Ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà èyí kò jù bí kò ọmọ ènìyàn kò fi sí jù ó ní ti ẹran ara. Ohun kàn mójú rí, ohun kẹran ara fẹ́, ohun kẹran ara yóò ṣe, ó fẹ́ jẹ́ òní gbajúgbajà jù. Ó rọrùn kó ọ̀nìyàn láti yà síbi kí ẹran ara kò bá darí rẹ̀ sí ju pé ibi kí ẹ̀mí ti Ọlọ́run kò bá darí rẹ̀ sí. Kó bá wo Kọ́ríńtì kínní orí kejì ẹsẹ̀ ìkẹrìnlá lébẹ̀. Ọ̀nìyàn ẹlẹ́ran ara yóò gba ohun ti ẹ̀mí, ẹ̀yọ̀ mínú dídùn gba tẹ̀mí, orí rẹ̀ ẹ̀yọ̀ yá sùn tẹ̀mí torí pé á dàbí ohun ìwèrè sí ẹran ara rẹ̀. Òun ni ọ̀rọ̀ ìjọba Ọlọ́run olùgbàmúrìn. Òun ni ọ̀rọ̀ dídi àtúnbí, dídẹ ní ògbàlà, dídẹ ní òràpadà. Onímú di pé lọ́pọ̀ ìgbà èyí ìran ọmọ ènìyàn. Ṣùgbọ́n lónìí níbi mo gbé yẹ̀wò Jòhánù olùfẹ́ òun ní wíwá òun yẹn nínú ẹ̀mí lẹ́jọ́ Olúwa. Ìṣúrú ẹ̀mí kẹ́mí kẹ́ ọ̀nìyàn ẹ̀ mú ọ lónìí ìgbéra rẹ̀ yà yílẹ̀ kẹ́yà sọ kàntànkàntàn. Kọ̀ọ̀yàn bá nínú ẹ̀mí kẹ́mí Ọlọ́run kó gba kété àkóso ayé rẹ̀. Irúgbẹ́ ẹni lọ́nìyàn wó palẹ̀ níwájú Ọlọ́run. Kọ́ bá nínú ẹ̀mí wàá wó palẹ̀ níwájú Ọlọ́run. Wàá yọ̀ sí Ọlọ́run nínú òtítọ́ àti nínú òdodo. Inú ẹ̀mí lọ́nìyàn yọ àkété àjọsìn. Lọ́pọ̀lọpọ̀ ìjọsìn lónìí kan kúnlẹ̀ òjọsìn kí ọ̀nìyàn làágùn yọ̀bọ̀. Wàá yà rò pé ṣe náà nínú ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ inú ẹran ara mẹ́yà. Ṣínú ijó, ṣí nínú làágùn, ṣí nínú fífò sókè, ṣínú ní yí ṣubú. Kẹ́ẹ̀mí Ọlọ́run kẹ́yà. Kábà nínú ẹ̀mí gbogbo ẹ̀ la kún fún ẹ̀mí kò jẹ́ pé ajá yóò jọ́sìn, ajá yóò mórí balẹ̀ kó Ọlọ́run. Nínú ẹ̀mí ni lọ́nìyàn àti yóò gbọ́ ohùn àbí ọ̀rọ̀ àbí òdarí Ọlọ́run. Ó dáa kó lè gbàgbọ́ kí a ṣàfẹ́rí kí a nínú ẹ̀mí. Nínú ẹ̀mí lọ́mọ ènìyàn ẹlẹ́ran ara ló yé ohun tẹ̀mí, òye ohun tìjọba Ọlọ́run ní ti yóò mú yé a. Wọ́n àìsù ṣáá ni Jésù lọ sórí òkè fógójì ọjọ́ àtogójì òru. Gbàdúrà
ó ya ara rẹ̀ sọ̀tọ̀ kúrò nínú ohun tọ́ra kété òṣèlógo ẹran ra kété òkèèrè ra wá ògo jíjẹ mímu kété wọn ni ó ya ara rẹ̀ sọ̀tọ̀ kó ẹ ṣe lásán náà Mósè 40 ọjọ́ nínú ní mú gbàwẹ̀ kó lọ síwájú Olúwa gbogbo ẹni tó gbóhùn Olúwa gbogbo ẹni tí gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run gbogbo ẹni gba àṣẹ kété ó kétéké Ọlọ́run fẹ́ kè ṣe nínú ẹ̀mí ibẹ̀ ni ọ̀nìyàn tí yóò rí agbára Ọlọ́run kẹ́ ṣàbápàdé rẹ̀ bíi ti Jákọ́bù ní Jábókù àbí bíi ti wòlíì Èsíkẹ́lì lórí ìwé wòlíì Èsíkẹ́lì orí 37 kó bá wo láti ẹsẹ̀ kìíní dé ẹsẹ̀ kẹwàá nínú ẹ̀mí náà ni lọ́yàn ti rí agbára Ọlọ́run ká ṣeun kó jẹ́ pé ò ṣẹ̀dá ọ̀nìyàn lásán kí èèyàn ṣe pàápàá wọn kò jẹ́ bí ó dàbí pé kò ṣeé ṣe inú ẹ̀mí lọ́yàn ti gba òmísí ká dìde gìjà wọn ni kájákò di ṣíṣe nínú ẹ̀mí lè wòlíì ni lè rí egungun gbígbẹ hàn ni kọlọ́run dẹ̀ ti pàṣẹ rẹ̀ àtẹ̀mí rẹ̀ kọ́kọ́ sí ni kó sọ egungun gbígbẹ ni de alààyè kan padà yìí ṣé wọ́n rí nínú ẹ̀mí ni ọ lè gbàgbọ́ náà gba òtù ní ohun ti ẹ̀mí mímọ́ kó bá lọ sí ìṣe àpọ́stélì orí 20 kó kà láti ẹsẹ̀ 22 àti ẹsẹ̀ 24 níbẹ̀ wàá rí pé ọ lè gbàgbọ́ lúpòpúpò kó bá yà ohun kó bá ṣẹlẹ̀ sí kó bá ti yọ lọ sínú ẹ̀mí kókó olùpò tẹran ra á gba òtùnú àti òmísí Ọlọ́run àǹfààní kẹ́nínú rẹ̀ pọ̀ o kọ̀ọ̀yà nínú ẹ̀mí kó bá nínú ẹ̀mí kété òjọ́sìn rẹ kété òṣẹ́ òsìn rẹ wàá yóò ṣe nínú ẹ̀mí irú èyí nínú ògo èkó Ọlọ́run èṣù wọn kàá dù kàbí kàá ṣe nípa ti ẹran ọ̀ra nínú ẹ̀mí nì ibẹ̀ lọ tí yóò gba èrí ẹ̀mí Ọlọ́run á gbèrí rẹ jẹ́ wé tọlọ́run gan ló ń ṣe lágbára Ọlọ́run Olódùmarè orí ọ̀fẹ́ kò mú kó ọ̀nì àti àǹfààní kò mú kó ọ̀nì kò á mú yí ọ̀nà ẹ̀mí kò á yóò rí gbà lọ́rẹ̀ àpè ọ̀ wọ́n gan fúnra rẹ̀ wàá rèrè lébẹ̀ lágbára Ọlọ́run wọ́n bá ṣe ti ẹran ra wàá gbé jù sọnù nínú ẹ̀mí ibẹ̀ ni òṣèlógo ayé rẹ òṣè ìránṣẹ́ rẹ àti òbápàdé agbára Ọlọ́run nínú ayé rẹ ibẹ̀ lè dúró sí yẹra kò nínú ti ẹran ra wá àsìkò aṣíwájú Ọlọ́run kò jẹ́ pé nínú ẹ̀mí wàá yóò ṣe kò jẹ́ pé ó yàtọ̀ sí ti ẹran ra gédégédé Jòhánù olùfẹ́ gbígbà ìmẹ̀ nínú ẹ̀mí níjọ́ Olúwa ìjọ́ wo lọ síwájú Olúwa nínú ẹ̀mí Òjó lórúkọ mi ọmọ àbálábí tán ọ̀nì kan jẹ́ pé àgbàlá káríbi dé sílé ìjọba Ọlọ́run ire o.